báyìí o tí wọ́n yan fíìmù tí ń tàbùkù ìṣẹ̀ṣe láàyò láti máa yà. Ìwà burúkú sì ni pẹ̀lú tí ọ̀gbẹ́ni Fẹ́mi Adébáyọ̀ mọ̀ tí ẹ̀ wá peléke o tó ya fíìmù tó pe Ògúndábèdé lólórí olè. Ògúndábèdé kìí so lórí olè ṣùgbọ́n ọ̀gbẹ́ni náà tàbùkù Ògúndábèdé ni nítorí ẹ̀sìn àjòjì tó yàn láàyò àti ọlọ̀ òjọ́ tí ń wá. Ògúndábèdé ni Ògún dá oríire òun náà sì tún ni Ògún dá torí ṣe. Kìí ṣe jàǹdùkú rárá kìí sì ṣe jàgídíjàgan Ògúndábèdé. Bẹ́ẹ̀ bá bi ọ̀gbẹ́ni náà léèrè kò sì lè fọwọ́ sọ̀yà pé Ògúndábèdé wọrú aṣọ tóun wọ̀ yìí rí. Tójú rẹ̀ tó sì pọ́n kokoko kò sí nínú àwọn òrìṣà wa tàbí irúnmọlẹ̀ kankan. Ẹ bá bi wọ́n léèrè wọn ò lè rẹ́sẹ̀ fátọ́ bá fíìmù tí wọ́n ya ìgànmù láti gbé lẹ́sẹ̀. Ohun tí ó wá burú jù nínú ohun tí ọ̀gbẹ́ni yìí ṣe gan-an ìní ẹ̀ làrọ̀ wá tí ọ̀gbẹ́ni náà sọ di yẹ̀yẹ́. Ẹ̀ làrọ̀ wá kìí ṣe ń tà fi ṣeré rárá kìí sì ṣe ohun tí a fi ṣe yẹ̀yẹ́ bẹ́ẹ̀ ni kò ṣeé ṣàwàdà. Ẹni ó bá wá mójú ọ̀gbẹ́ni Fẹ́mi Adébáyọ̀ kó pèsè ibi tí bá ti gbọ́. Àwọn òfin nǹkan ọ̀sẹ̀ sí àwọn baba ńlá wa tá a jogún bá sí ré a sì fi ṣàwàdà. A ò sì gbà fẹ́nikẹ́ni láti fi ṣe yẹ̀yẹ́ torí ìṣẹ̀ṣe kìí ṣe ohun tá a fi ṣeré. Ire o.